Jesu Kristi bi maika imo olujoba olorun alaye ọba eleja ṣiṣẹ ọba ti bẹrẹ ṣe tutu awa ijọ ẹni wákàtí ọwọ yìí awa ṣuwaju ẹ láti máa mọ ọpẹ wa fún ẹ nítorí pé oníta bá mo nílò òní àwa yóò mọ pẹlẹ oníta jẹ gbọgbà fún wa pọ ìgbé ìwà lọ ọpẹ náà lámùtọ ìwà wákàtí ọwọ yìí àyùkọ jésù jẹkùnjẹ má jọ ọpọ àwọn àtúgbẹ ní oríṣiríṣi ọnà pàápàá téèyàn bá ro nǹkan tó ń ṣẹlẹ ní àgbáyé yóò máa fi ọpẹ fún ọ lórí ìjọ yìí à ń dúpẹ ó jẹ kí lèyí àti má jẹun èso òjẹ kò ṣe ẹ nílùú ẹ ó jẹ ká gbégbé ó jẹ ká gbé sí bàbá ọmọ ìlẹ wa gbọpẹ wa a dúpẹ lọwọ ẹ tó fẹ ní yanu nítorí pé ìlérí rẹ ni pé kò sí bí ìdí bó ṣe lè jà tó kó tó ní agbọn adúgbò ìdòwò fún ẹni ya ni kò jẹ kí ìjì tó jà kò jẹ kó ní kó da ìjọ ìlú adúgbò ẹgbẹ ìlérí àti májẹmú ẹ náà òun bá wa mo ṣe ẹni pẹlú bàbá àwọn ọpẹ wa ó dọwọ rẹ wákàtí ọrọ òun bí ọpẹ bí ọpẹ bàbá máa tó jùlọ sí wa lọ adúgbò lẹni ìrọlọrun tó fún ẹni ya ni ọpẹ ọpẹ ni kò máa jẹ tiwa ní ọjọ ìjọ náà ló wà bàbá bá a bò ní olúwa oògùn túká títọ ìgbọdà àwọn ọmọ ẹkọ bá lè fún wọn ìdàyédè tó fẹ ní anú wàwá dàdúró ìjì kìí jà kó tó ní agbọn ìṣe ìjì bàbá tó fẹ má ìjì jà tó ní ọjọ àtúnṣe tó tọ tó yẹ nítorí pé máa tó wọn máa ń tòrò ní ìjọ ìlú ajẹ kó tó ní jẹ kótó ní àlàáfíà wọn gbogbo àwọn àwùjọ tó wà lẹyìn àwọn olùkọ bá tó wọn bó bá ṣe pọ wọn ní bàbá wa tẹsán múlẹ wọn à ń sọ pé fún ẹ léèrè nítorí pé kábí lè gbàdúrà fún àkúṣe tó lè gbàdúrà bí kò pé ìrọjọ ẹrú kan jésù bàbá bàbá wa tó àgbà gbọ gbogbo ohun gbogbo àgbà ṣiṣẹ ọrọ orúkọ jésù ṣùgbọn wa. àmì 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 orúkọ jésù. Jẹ́ kí wọ́n fẹ́ di bàbá mímọ́ àti tí ọmọ mímọ́ àti tí ẹ̀mí mọ́ mímọ́ kó sọ̀kalẹ̀ bí àdàbà àmì kó bà mí wá àmì jésù kó wọ́ ìwé àti ẹ̀mí wá kó sàmì sùn àlá àmì jésù kó sàmì gbàlà sùn àlá àmì jésù kí ìkúrẹ́ àkóṣá àmì jésù kó wọlé àmì jésù má fi bí ṣàtúnú ìṣe àmì jésù kí ẹ̀dá ẹ̀ka tó yí ọ̀rọ̀ jésù kì í sọ̀rọ̀ wa. Àmì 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 orúkọ Jésù. Seven to glorify God say. Hallelujah, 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 hallelujah.